tí ò bá ní bá ó ní bá ní tí ń bá mòrin ewì sétè mi. Àrẹ̀mọ KS Aláàfin ọ̀rọ̀ lèmi tó ń jẹ́ ìyágóyájú ọkùnrin Ìlọrin. Apèdè mọ́pẹ́ta náà mo tó dé àfijọ́ akéwì tó mọ̀jìnlẹ̀ ọ̀rọ̀. Àrẹ̀mú mo ní pàtàkì lọ́jọ́ òbí jẹ́ láyé ọjọ́ aláwuyewuye ni. Ọjọ́ tá a bí ni sáyé ò kéré rárá, ọjọ́ tó yẹ ká máa fò fáyọ̀ ni. Àrẹ̀mú bá a bá wá rántí ọjọ́ òbí ẹ̀ ni ká filé pọtí ká fọ̀nà roka ká dúpẹ́ ká sọpẹ́ ká fagbada díran ohun tó tọ́ ni kì í ṣe é wọ̀. Ọmọ ọlọ́jọ́ òbí òní okú oríire Àfà Sodiq Àtàndá ọkọ Àsùnkẹ́ bàbá Ọlọ́ládé Adébísẹ̀ wọn àbòkò Ìbàdàn o. Okú oríire ọjọ́ òbí òní àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe jọ̀ọ́ bá mi sàmí ẹ̀. Bàbá Àńjọlá ọjọ́ ọpẹ́ rẹ lónìí ẹni ọjọ́ òbí rẹ̀ bá kú báláyé ó yẹ kó sọpẹ́ ni. Òòrùn ń fọyọ̀ bí è sọpẹ́ kó o dúpẹ́ pé ó kú ni. Àṣeyí sàmọ́dún ó ṣe púpọ̀ lókè pẹ̀. Adébísẹ̀ Àtàndá happy birthday to you, long life and prosperity kó o pẹ́ láyé. Ìgbà ọdún kan ló máa jẹ́ lọ́lá wá ìlú lókè. Ayé ààrẹ Àsùnkẹ́ ó ní kì ọ́ ní méje mẹ́jọ. Àwọn ọmọ rẹ̀ náà ò gbẹ̀yìn rárá, wọ́n ló sọdún ọdún yìí náà wọ́n ló ṣe tẹ̀mí. Sodiq Àtàndá Adébísẹ̀ jẹ́ ń sáré kì ọ́ lọlé bàbá rẹ̀ tí wọ́n ti gbé bí ọlọ́mọ. Ìwọ lọ́mọ Ìbàdàn Mèsì Ọ̀gọ́, ọmọ àjòròsùn, ọmọ àjẹgbíjẹ karahun, ọmọ àfikarahun fọ́rímù. Ìwọ lọ́mọ agbó sásámọ́sá, ọmọ agbó yayamọ́ya. Ìwọ lọ́mọ Ìbàdàn ìlú Òjó, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá ológo kẹ̀ríkẹ̀rí lójú ogun. Ìwọ lọ́mọ Ìbàdàn mọ́jàmọ́jà tẹ́ ẹ̀ fi kára wájú lẹ́rú. Ẹ̀yin kì í bá ní sọ̀rọ̀ àyànránì lọ sógun. A kì í wá wáyé ká mọ́ lárùn kan lára ìjàgboro lárùn Ìbàdàn. Ẹ̀yin lọ́mọ Arégùnsìmọ̀ lọ́lé ọkọ nílé bàbá tí wọ́n ti gbé bí ọlọ́mọ. Ìyá mi Àdùnní abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Wọ́n ní kì ọ́ ní méje mẹ́jọ. Wọ́n ní bí sàkùrà mọ́ bí ìsápá. Yóò wéwú tiẹ̀ kó tó rọrùn irun dúdú wọ́n ní kò ní bọ́ dé sàré. Wọ́n ní aríyáyá ní ti yá, aríyọ̀yọ̀ ní ti yọ̀. Àyà ní sàyà àná wọ́n láyé ò mọ̀ fọ̀yàyà ṣe tiẹ̀ níbi gbogbo. Wọ́n lò ní máa hàn kú ní rèwerèwe. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kó yàgàn, ó ní yàgàn ohun rere jọ̀ọ́ bá mi sàmí ẹ̀. Arínilọ́nà àbèrè tí wọ́n bá wá bí yín pé ta ló kọrin ewì lẹ́ẹ̀kan. Ẹ bá ń wí fún wọn wípé